What next after Walima? Yeah. Àlékún mi mama lókàn. What next after Walima? Àlékún mi mama lókàn. Salamu aleikum mo tún dé. Ẹ̀yin bàbá àtẹ̀yin màmá wa. Ẹ̀yin bọ̀dà àtẹ̀yin sísá wa. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ súnmọ́ bí ẹ wá ń kàn fìdílé. Kájọrọ̀ máa ń dùn together. Kí ló kàn lẹ́yìn Walima? Àlékún mi màmá ló kàn o. What next after Walima? Àlékún mi mama lókàn. Ẹ̀gbọ́n náà kí ni ìtumọ̀ Walima? Yeah, Kí ni ìtumọ̀ Walima tá ń ṣe? Walima lédè Lárúbáwá. Sẹ́rímọ́nì náà ń pè bẹ́ẹ̀ yẹn. Ó lè jẹ́ Walima Kùránì. Ó lè jẹ́ Walima Nìkáyìn. Oríṣiríṣi Walima ló wà. Àmẹ́yìn tí Dr. Sugar tún gbédè. Ọ̀rọ̀ Walima ni mo tún fẹ́ sọ. Kùránì lóhun tí mo fẹ́ sọ. Kí ló kàn lẹ́yìn Kùránì? Àlékún mi mama Ẹ máa gbọ́ lókàn. sẹ́wọ́ àwọn tó bá ń kọ́sẹ̀. Tó bá ṣe tàn tún ṣe freedom. Tó bá jọmọ àlálùbáríkà. A mọ̀ pé òun kò yín kọ́sẹ̀ tán. A tún máa lọ sọ́dọ̀ ọ̀gá yẹn. Kò ní sọ pé òun ti mọ̀ṣẹ́ tán. Torí pé ìmọ̀ tún kú lẹ́yìn. Kí ló kàn lẹ́yìn Walima o? Àlékún mi mama lókù. Gbogbo ẹ̀yin ọmọlé kéwú. Ẹ jọ̀wọ́ ẹ tún lọ kàwé kún. Ẹ dákun. ẹ tún lọ kàwé Mo kún. bẹ̀ yín ẹ dákun ẹ tún lọ kàwé mọ́. Ká lọ ní Western education. Àwọn tó mọ̀ kéwú mà ti pọ̀. Àmọ́ àwọn tó mọ̀wé mọ̀ kéwú. Tá bá lè lọ sí House of Assembly. Kí ló burú Dókítà Sugar? Tá bá wá fi kéwú tá bá mọ̀. Tá dẹ̀ fi ń tún àwùjọ wa ṣe. Pẹ̀lú òfin Allahu lókè. Kí ló kàn lẹ́yìn Walima? Àlékún mi mama lókàn. Kí ló kàn lẹ́yìn Walima? Àlékún mi Ẹ mama máa gbọ́ ẹ gbọ́, Sugar. mo rántí Dókítà Sugar when I was in Federal College Òṣìẹ̀lẹ̀ Lábẹ́òkúta. Mo sì tún lọ sílé kéwú. Marika Zulera Abíọ́lá. Kọ́lọ́hún bá mi kẹ́ Abíọ́lá. Kó sì ṣọ́ gbogbo àwọn àfa wa. Hafidhallahu shuyukhi. Àfisọ́lá Ẹ máa gbọ́ ẹ òṣòyòkè. gbọ́, mo kéwú without any problem. Mo tún Mo kàwé kàwé. kò tún sí wàhálà. Yeah. Mo kàwé without any problem. Kéwú mi gan ó tún wà successful. Mo ṣe tán mo bá tún tẹ̀síwájú. Yunifásitì Ìmámù Malik. Gbogbo yín aláwà òdúró. Kí ló kàn lẹ́yìn Walima? Àlékún mi Ẹ̀yin ọmọ mama kéwú lókàn. kí ló kàn lẹ́yìn Walima? Àlékún mi Ẹ mama tẹ́tí ẹ gbọ́ kí lókàn. ló kàn lẹ́yìn Walima? Àlékún mi mama lókàn. Àfi sísì ń bẹ nílé kéwú. Àlékún mi mama lókàn. Kéwọ́n nílé kéwọ́n. Nílé kéwú máa sì wà ní ibẹ̀. Àlékún. Mathematics bẹ́ẹ̀ nílé kéwú. Àlékún mi mama lókàn. Àní biology ń bẹ nú Kùránì. Àlékún mi mama lókàn. Àní literature ń bẹ nú Kùránì. Àlékún mi mama lókàn. Torí pé oníkéwú ni wá. Oníkéwú ni wá. A mọ̀ Kùránì dáadáa. Kùránì A dáadáa. mọ̀ àdìsí dáadáa. Dr. Sugar àtúmọ̀ bàlágà gidi gan. Ṣé ti gbọ́ àtúmọ̀ náwó dáadáa? Àtúmọ̀ náwó dáadáa. Àtúmọ̀ mọ́ntìkì. Àtúmọ̀ mọ́ntìkì. Àrúdò gbẹ̀yìn rárá. Àrúdò gbẹ̀yìn rárá. Mi ò gbọ́ àrúdò gbẹ̀yìn. Owó Kùránì lánà o. Owó Kùránì lánà. Ìlú Ìbàdàn ti yá. Àti lọ́ọ̀lù wa o. Ìlú Ìbàdàn ti yá o. Àti ń relé o. Àní Dr. Sugar o. Dr.
Dr. Sugar. Àní Dr. Sugar o. Dr. Sugar. Dr. Sugar mi ò ní sun Èkó Ìlú ìlú Ìbàdàn ti yá. Ìlú Ìbàdàn ti yá. Ìyàwó mi ti ń retí mi náà. Ìlú Ìbàdàn ti yá o. Ẹ jẹ́ lọ bá my darling sweetheart. Dr. Sugar pẹ̀lá kejì. Dr. Sugar a ò ní ṣe Èkó. Ìlú Ìbàdàn ti yá. Èmi pẹ̀lú Àkànjí. Lẹ́jọ́ wa nílùú Èkó Ọlọ́run adúgbò. Ọ̀yà ìlú Èkó làwa wà o. Ẹ máa gbá òjò dùn bẹ́gà. Òjò dùn fà. Òjò dùn bẹ́gà. Sugar. Òjò dùn bẹ́gà. Sugar. Bẹ́gà òjò dùn. Bẹ́gà òjò dùn. Òjò dùn bẹ́gà. Yes. Sugar òjò dùn. Dr. Sugar. A ò ní sun Dr. Sugar. A ò ní sun Dr. Sugar. A ò ní sun Èkó ìlú Ìbà. Ẹ máa gbọ́ tí n bá lọ́jà aláàsàlátù. Wàláyì tí mo lọ́jà aláàsàlátù o. Wàláyì èmi ìmáta. Àní ìmáta. Mo máa ta gan ni o. Torí ohun làwọn sísá ìjẹ́ alásàlátù ni. Alásàlátù náà ni wa Dr. Oníyànjú. Ẹ ní sọ̀bọ̀ láíláí. Inshallah kò ní jù báyìí náà lọ táwọn ní òfin máa lọ. Ó dà bẹ́ẹ̀. Ẹlòmíì gbádùn wa. Bẹ́ẹ̀ni. Ẹlòmíì kò gbádùn wa àmọ́ lábẹ́ túláàsì pẹ̀lágídí ó wa. jókòó ìgbọ̀ndà ń wí. Bẹ́ẹ̀ni. Gbogbo ń tẹ́ ẹ bá rò sí wa back to sender. Àwa tí wàá ń lọ sí Èkó. A ti ń lọ ìlú Ìbàdàn. Àwa ń lọ báyìí. Bẹ́ẹ̀ni. Ìlú Ìbàdàn ó yà dà fún ọ. Ọlọ́run. À ń kú òlékòó. Bẹ́ẹ̀ni àwọn ìyàwó àtọmọ ń lé. Ẹ̀yin náà ń lọ lé. Bẹ́ẹ̀ni. Àdúrà tèmi ni wípé èmi èé ṣàdúrà fún yàn pé kẹ́ ẹ bá lé bí ẹ ṣe fi lé sí. Èpè ní lọ́dún ẹlòmíì bàbá Sugar. Reason ni wípé ẹlòmíì gbà tí ó kú òlé ìkúùkù ló fi lè lé. Ẹlòmíì òun àtọkọ rẹ̀ ìfọ́tínẹ́jọ fi ra wọn lẹ̀ tàbí túká. Ẹ tún wá ní kí irú wọn bá lé bá ṣe fi lé sí. Kó tún wá lọ bá kúkú ńlẹ̀ padà kó dá. Àdúrà tiwa ní pé kọ́lọ̀ ń jẹ́ àjọ balẹ̀ dáadáa. Ọlọ́run jẹ́ àjọ balẹ̀ dáadáa ni. Èmi ń lọ nìyẹn àlọ́ lámìlámì Ọlọ́run máa fi ṣàdánwò fẹ́mi àti yín. Àmì àtẹ̀mí náà bàbá Sugar. Kọ́lọ̀ ń jẹ́ balẹ̀ dáadáa. Ìgbà tí ń kó lé kò sé pọ́nú jẹnẹrétọ̀ mi. Ẹ kí ló wí. A ní òsè pọ́nú jẹnẹrétọ̀ mi kí n ti bẹ́ pọ́nbẹ̀ kí n tó dé Ìbàdàn. Ọ̀rọ̀ ewu epo. Àmín. Tó bá débẹ̀ kó lọ tọ̀ sí. Àmín bàbá Sugar. Ẹ bá ń tẹ́wọ́ ẹ bá ń pé bàbá ń lọ bí a bá ń bọ̀ ká máa pàdé àgbákò. Bàbá ń lọ bí a bá ń bọ̀ ká máa pàdé àgbákò. Tá a bá ń lọ tí a bá ń bọ̀ ká tẹ́wọ̀ ká máa pàdé àgbákò sẹ́. Bàbá ń lọ Wákà tí a múre lẹ́nu bá o. ń bọ̀ Ká máa pàdé ìnira. Àní ọ̀pọ̀ èèyàn wọn ń bẹ ní ayé tó bá ti jáde ní ilé fúnra wọn ni wọ́n tilẹ̀kùn àmọ́ tó bá ń padà lọ́lé wọ́n á bá wọn ṣílẹ̀kùn yẹn ni ọ̀pọ̀ èèyàn ni wọ́n sì jáde wọ́n á ṣílẹ̀kùn ọkọ̀ fúnra wọn tó bá ń padà lọ́lé wọn wọ́n á tẹ́ wọn sẹ́yìn ọkọ̀ ni wọ́n á tẹ́ wọn sẹ́yìn ọkọ̀ ni lọ́kùnrin àtòbìnrin ẹ bá ní tẹ́wọ́ àdúrà pé bàbá ń lọ. Sugar bàbá ń lọ. Ó ń gbá lára. Bàbá ń lọ bí a bá ń bọ̀ ká má pàdé àgbákò. Bàbá ń lọ bí a bá ń bọ̀ ká má pàdé ìbínà. Everybody la kí. Ó di lábọ̀ o. Everybody la kí o. Ìlú Ìbàdàn ti yá o. Ẹ̀yin tẹ náwó o. Àtẹ̀yìn tọkù tẹ òtún náà. Everybody la kí. Everybody la kí o. Thank you very much. Thank you very well. Gbádùn Ọlọ́run lára wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá gbádùn Ọlọ́run lára Dr. Sugar tí n bá ti sọ fún yín pé ó dàbọ̀. Ẹ̀yin náà sọ fún wa pé ó dìgbà. Ẹ̀yin èèyàn tí wá tẹ́ ẹ gbádùn wa ó dàbọ̀. Ó dìgbà. Thank you very much. Bye bye.